Àwọn oṣù inú ọdún lédè Yorùbá nìwọ̀nyí, ẹ bá wa ká lọ. January, oṣù Ṣẹ́rẹ́. February, oṣù Èrèlé. March, oṣù Ẹrẹ́nà. April, oṣù Igbe. May, oṣù Ẹ̀bìbí. June, oṣù Òkúdù. July, oṣù Agẹmọ. August, oṣù Ògún. September, oṣù Òwèwè. October, oṣù Ọ̀wàrà. November, oṣù Bélú. December, oṣù Ọ̀pẹ. Ẹ jẹ́ ká wá sọ ọ́ dorin. Ṣẹ́rẹ́ èrèlé ẹrẹ́nà, Igbe Ẹ̀bìbí Òkúdù, Agẹmọ Ògún Ọ̀wẹwẹ, Ọ̀wàrà Bélú Ọ̀pẹ. Ṣẹ́rẹ́ èrèlé ẹrẹ́nà, Igbe Ẹ̀bìbí Òkúdù, Agẹmọ